ẹ jẹ́ ká ṣèṣirò ráńpẹ́ nínú excel. Ẹ mọ̀ bóyá a wá rí nọ́mbà kan 0.5 percentage. Ṣé rí 0.5% yẹn ìtumọ̀ ẹ̀ ni pé 0.5 ká wá divide ẹ̀ pẹ̀lú 100. Tá a bá wá gbé calculator nǹkan kí nǹkan tá a bá fẹ́ fi ṣe o, èsì ẹ̀ ló máa fún wa ní 0.005. Ìyẹn ò ní percentage nínú. 0.5% tá a bá solve ẹ̀ tán ló máa fún wa ní 0.005. Tá a bá fẹ́ ṣe nǹkan tá a ṣe nínú excel, tá a bá ti tẹ 0.5 tá a fi percentage sí níbi number format wa bẹ́yẹn tá a ti sọ bẹ́ẹ̀, ó ti máa yé excel pé 0.5% yìí ó mean 0.005 times nǹkan tí n bá fẹ́ ṣe, òun máa ti lọ solve 0.5/100. Tí n bá fẹ́ wá 0.5 àwọn nǹkan tí mo kọ síbí báyìí, mo lè kọ pé equal to iye owó yẹn o multiply by percentage yẹn, ṣùgbọ́n torí ó jẹ́ pé ojú kan ni 0.5 mi wà, màá lock ẹ̀ pẹ̀lú F4. Tí n bá tẹ enter, ó ti fún mi ní ti 1000. Tí n bá autofill ẹ̀ fáwọn tó kù, ṣe ni pé ó ti bá mi calculate ẹ̀. Tá a bá tún wá fẹ́ sọ pé kí ló máa ṣẹ́kù tá a bá yọ kúrò ńbẹ̀, mo lè sọ pé iye owó yẹn minus iye tá a yọ kúrò ńbẹ̀. Ìyẹn náà ti fún wa ní pé iye tó máa ṣẹ́kù tán bá yọ kúrò. A lè ṣe irú nǹkan báyìí náà nínú excel.